Wèrè egun bàtàfà kíni ká send my house out. Egun owó lẹ́wà o, egun àwọn ọmọ ṣàkóṣàkó, egun àwọn ọmọ sàólì tẹ̀kù, àwọn ọmọ gàáyín, ìyàwó lẹ́yìn, alẹ́ lomi, egun màdóyàwó yín, fọkọtọ́wájú sàólì tẹ̀kù, èmi ni wèrè olórin, wà pẹ̀lú wèrè egun owó lẹ́wà o. Ẹ̀yà kò lọ́nà ìyá mi yé ìyá kan bọ̀. Wúrewúre. Epo eléyìí ó ń bíkò. Epo eléyìí ó para. Lọ́jọ́ mi òrùka àbílẹ̀ wá o. Àlọ́ wa o, àpò Yorùbá. Wọ́n máa nà ya nìkan. Wọ́n máa lù ya nìkan. Sáré wèrè. Eégún náírà jì. Wọ́n bọ́ méjì. Ó gbéra jápa. Bàtà mi ti fẹ́ jà. Wọ́n ti fọ́ kó sọ̀rọ̀. Eégún owó lẹ́wà. Eégún ìyá àgọ̀. Bùkún tọ́sálí dàpọ̀. Èmi ni wèrè lórí. Wọ́n pẹ̀lú sẹ́kọ̀ máa súre. Wèrè eégún. Nínú ẹgbàá. Erékùn nínú ẹgbà, eégún tó ń gbówó lọ, eégún àwọn ọmọ yahoo, ṣùgbẹ̀gbẹ̀, pàtàkùn mi wẹ̀ṣẹ̀ gàdú. Bọ́kọ̀tùà, sàólì tẹ̀kù, ó fẹ́ pégún mi jà, lọ́mọ ẹni tí wọ́n bá jà, lọ́bẹ̀ yàtọ̀ lọ́fẹ̀ yín, ó yá gbéra jà pọ̀, ó fẹ́ pégún mi jà o, eégún wèrè olórin, eégún àwọn ìyàwó àdúgbò, ẹlẹ́kùn ẹ̀ báyìí wá jà, tó bá fẹ́ máa kọ́rin ní kára o, kàrà bẹ nínú ẹ̀kú, ẹni tó máa kú ló máa kú o, eégún náírà jí o, eégún tó kọ́ra o, eégún tí yóò ráyè nínú ẹgbàá o, àlọ́ wúrọ̀ tẹ́bọ̀, ìbálẹ̀kù nínú Abẹ́òkúta, ìgbà fáwọn ọmọ àgbọ̀ká o. Hello.